Arabic to Muhammad. Ti wa pe ah ti mo so wa legbe re
Awon eyan amuara a to le 100 amuara amuara oyo oluwa na mo nisi na mo nisi emi o wa mu kai emi o wa mu kai o la na bi kilo de oluso na to wa lo kai a ti be lo kai ti ba tin pa o ya ku leyin mi o ya ku leyin won kan mi ni won ma se e ja ti olorun ti e ba yo won le to ko tesi allah o wa ku omo lode ti eni yawo ato omo ni yawo ato omo ore e la gbarika o wa fun ni wa 100 naira ah mo dole o si wa pa o di bi malu ni fun afa agba ko si pe pin meta e ko da kan fe mi ko ti e wo bi e ye di bo da meji yo ku Ti ba loju ogun ti ku orojo wo yo tanabi wo wa pe lo ku fo ma to lo un na logun fin ku awa no lo won ti ba pa ri ti ana se nbe e ma tu lekeu e ma bi o le si wala mi o ma bi o le si wala mi ọ̀nà ìjòkóyì ọ̀pọ̀lọpọ̀ ọjọ́ ìjọ ìjà ọ̀ bó ma ń sọ ọ̀dọ̀lá ní pé ẹ̀ tí tó jẹ bí a ṣe ka ọkọ̀ ọjọ́ tó wọ́n pẹ́ náà ní mọ́tò wọ́n kọ́ ní bàbá mo lẹ́ tí tó jẹ tí bá ní kí n bù bí mo ṣe tó ẹ̀ sì sápò lọ́gbà fún mi. Ilé gbogbo ìjọba gbé ga ìtọ́ ní kí n bù bí wọ̀ wọ́n tí tó jẹ kini kọmọ kọna bẹrọ million nisi wọn sá lọ ni baba ko yin si o ni wa ele kọkọ se alọwọ pẹlu odo lopo be si kọna mi ẹna lo wọn pada wọn ẹ lo ma na te ba ti ba ya wa tọmọ yin ja emi yin o le si se ta ni ke ma se domestic violence ti e ba ni wahala ninu ile to si lo n sa ba bi iwere ni o mo se lode Jẹ́bá wa, ẹjọ́, kí ó nù ọjọ́ sì tó jẹ gbúgbà wa fà, ẹ̀dàpọ̀ ẹja se sùúrù díẹ̀díẹ̀. Bàbá se sùúrù, ìwé ìró bẹ́ kí ó tẹ́lẹ̀, wọ́n sá lọ. Kálíbà rẹ̀ ni fẹ̀yìn lè fún ẹja se pẹ̀lẹ́pẹ̀lẹ́ o. Dádọ̀ ibi tó sáwọn àfáà wà lọ. Wọ́n sọ àdìgbọ́ lu bí ọmọ kéwù. Lọ́mọ bàdá àlájí àgbàjẹ́. Amínà. Bá a kẹ́ bàbá síwájú sí. Amínà. Ọ̀rọ̀ kan ṣẹlẹ̀ ẹjọ́ kan. Ṣé bàtà sí wá lé kéwù lówó tà ń san? Ẹ gbọ́, 150. $150 Wàásù mẹ́ta. Owó lè kéwù. Àkàn tó wá rí san. Náà ọ̀gá Abádé. Abádé. Abádé ló gbé yẹn. Bàbá sì wà níwájú ìtàbá yìí. Níwájú ìtàbá yìí. Wọ́n káwọ́ lé ìkíní ìkíní àrẹ yìí. Ṣé ìyẹn máa ń túrọ̀ ìbàbá yìí? Ìyẹn tún ọwọ́ àwọn èèyàn náà. Ètì jáde lè tó jọ. Àti jáde. Wọ́n ní alọ́gbọ̀n wá lé. Bàbá ní ẹlọpọ̀ àwọn àfáà yìí wá. Ẹ jẹ́ sún bẹ́ẹ̀. Adúrà òun ilẹ̀ létà. Tí ẹ bá yìí lọ nígbà èyí tó lọ mẹkáníkì lọ máa pọ̀ ni. Èyí tó lọ máa kẹ́rù. Ẹ bá kí ó dé. Ó dẹ̀ sí ohun sí mi lọ́rùn. Ẹ lọ máa kí ó lọ́fẹ̀ẹ́. Kálukú tí wàá di nǹkan ńláńlá lónìí. Kí ló dé tẹ̀ ṣe bẹ́ẹ̀? Àbádùn sọ̀rọ̀ bá kọ́ nìkan, kí ó lu owó àtọ́lá, ọba náà bí wọ́n.
Ya una buena mano,
Wa ma yattabi'u alladhina yad'una min dunillahi shuraka
Wosa. Morin can give it a day. At our antiquant, What was
Adirin alama yasha. Ozintolo nfe se ti ojulo. Ozintolo nfe se ti ojulo. Ojuko pa wa lo. Ojuko pa wa lo. Ojuko ji alo. Ojuko ji wa lo. Ojuko dasa ma lo. Ojuko dasa ma. Ojuko dai le lo. Ojuko dai le lo. Na. Huwa alladhi ja'ala lakumul layla litaskunu fihi wan-nahara mubsira. Eyi huwa alladhi unloba to se pe unloba to se pe nafa ti lakunra ti lo bin of a branch akin akin e ma lan barika amin to da laga na bu do. Ya'ala lakum al-layla litaskunu fihi. Ọlọ́run se alẹ́ fun yin. Ọlọ́run se alẹ́ fun yin. E gbọ́ dada. O se alẹ́. O se alẹ́. O se fun yin ni kini. Litaskunu fihi. Ọkọ dabe. Kẹle ma sinmi lalẹ. Kẹle ma sinmi lalẹ. Nkan meji lalẹ foru se. Nkan meji lalẹ foru se. Ele kini akoko ala koko ali ma fi pe olohun ali ma ni pe a si podo lo wa tan aworo lo tan e keji ele keji ka se tibi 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 ibadan ara sinmi na mu gba ta won lo se lo ba ye je ba ye je meti ni jokan ba dori orilede orun na fi si orun na fi si te ba ti ri oko ti lo fiyan won be da do ta ka de ni be ba su agba be ba an ti ba se night lenu se lenu se o wa ko su e pe e mo denu machine te ba ran to an test side to o ni e wa o wa o we lu si ti yan yan o ro o le mu je bo ise ju kan se bayi ise ju mo ti ku ba ti ku bi ba se ba ti o si de kini je ko mi dere kini je ki won lu koko lodu ata lodu ata abi obi abobi e wa si 12:30 12:30 e lo sokoto lo sokoto ah o ti poju o ti poju o ti poju baba kabiyesi kabiyesi ti aba be rin emi aba be rin tara emi to ko leyin oko to wa se pe ire ale waju mi joko waju mi mo gbe opolopo ki na ba so ni beni ti gbe pe to na gbe pe lo lo ki na ba so ni wa ga ugu o wa ga mo bo mo de bu bo lu ba ma to ni lo oko ni ni e ben ni wa ga wa ga ugu ni mo bo awan bo an bo mo ti wa mo pe driver ti ojo ona yen won ni je driver yen wa won fun yin driver ti wa yin fun driver ni ona yen ki si ona ka do ni si ni si ni ni o wo so ju ni da mi o ah ki ni jaba ah fun yin driver o fun driver mo le yen wa ju mi je ko ba ju mi je ko si wa ju ko wa ju o ti wa ko lo o ye ko so pe orun kun mi wa so e so ni da ya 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 pato ya ese ke kon gole re emi lo wa pe ye ti ma se ye yo ti accelerator yo bi ko ba mi wa se ai owo mi ti wa ri ti wa pa o do je la mo so ri ta de bi ba re mi ta so mi ta so ni oru ko mo ni no sa mo ni no ko so ri su yes sir mo ti pa awon eyan loni mo ti pa awon eyan le ba la gogo o te so ni be ki e keji e keji baby o ba pa o sunu o sunu o wa ni wa wa ja dun bi ja dun bi oru n to wa lo ruju alo n to be lo ruju alo n to be lo ruju do go to bi ke bi po agoro po to lo ogun mele kun oru do mo n fe suga mo lo mo fun mi lekun re na wan-nahara mubsira eye ma fo ronu ni e won fo ronu ti kan ba da je femte opolo re wa jile o jile o wa mo ga je kin se ni je o wa mo pe ni se be
Ọlọ́run ló sọ bẹ́ẹ̀, parí ẹ̀,
Don't go back to
Ẹ̀wọ̀n dalẹ̀ bí ẹ̀yìn.
Ele tá melhor, olha o si.
Oh, Glossia, who said? Jamawa. And that I can Ayer, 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 ay